ọlọ́jọ́ ìbí òní o happy birthday to you. ọlọ́jọ́ ìbí òní o happy birthday to you. kẹ́kọ̀ọ́rin yìí kẹ́tún kọrin ọpẹ́ kẹ́fìjóyè lẹ́dùmarè ọba. ọlọ́jọ́ ìbí òní o happy birthday to you. tẹ́mi lọ́rùn akéwì ṣèbí wọ́n ní bọ́dún bá ti dé ṣe lọ́lọ́dún mọ́dún ẹ̀ lọ́dún òyìn mọ tiẹ̀ nínú afárá ìpín mọ tiẹ̀ nínú ìkarahun òjòlá mọ tiẹ̀ níjù ó ti yẹ ẹjẹ́ lọ ẹ̀ka lọ ẹjẹ́ lọ ẹjẹ́ àrèlé àwọn ẹnìkan mi onínúure. èní kan ni Mr. Sunday àti Mrs. Bosede Adelowokan ń sọjọ́ bí ọkọ àtìyàwó tí ń sọjọ́ bí lọ́jọ́ kan náà alárẹ̀ ká sọkọ́rùn ẹjẹ́ lọ bá wọn ṣayẹyẹ. ọkọ àtìyàwó tí ń sọjọ́ bí lọ́jọ́ kan náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ àwọn èèyàn pàtàkì tó ní láárí agbọ́mábí wọn oníwà pẹ̀lẹ́ ní ire àwọn oníwà tútù. àwọn òbí rere tó bí Elijah, Emmanuel, Israeli àti Daniel ni mò ń kó bẹ́rẹ́ fún. SOJ òkú ọdún o, ìyé Elijah òkú ọdún o. àwọn ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àti ẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́ ẹ̀kú ayẹyẹ ọdún mọ́kànlélógójì lókè èèpẹ̀. ìyàwó ń sọjọ́ bí ọdún mọ́kànlélógójì ọkọ ń sọjọ́ bí ọdún mọ́kànlélógójì. tẹ́mi lọ́rùn akéwì mi ò mà ti rírú ìfẹ́ yìí rí o. wọ́n bí wọn lọ́dún kan náà wọ́n bí wọn lóṣù kan náà wọ́n tún bí wọn lọ́jọ́ kan náà ní ìlú kan náà. ẹ wo ìwà àwọn méjèèjì sì tún wá jọra wọn ẹ̀rí pó lágbára. ẹ wo ẹ ti sọdún èyí náà kórí jẹ́ ẹ tún ṣe tẹ̀mí. ṣèbí Mr. Sunday ló pè mí lórí aago onítẹ̀mí lọ́rùn wá bá ń kémi àtayá mi. wá bá ń kémi àtayá tí mo fẹ́ tó ń dùn mí nínú. wá bá ń kí olùbádámọ̀ràn tí ò lẹ́lẹ́gbẹ́. wá bá ń kémi àtayá tí mo fẹ́ tó ń tọ́jú mi tọ́jú ọmọ. ó ní bí mo bá tún táyé wálẹ̀ mi ó di dandan kí n yan Bọ́sẹ̀dé láàyò. ó tún ní sáré délé ṣànílé bàbá àwọn. ó yẹ gbé gbàngbàngbọ̀n ẹjẹ́ arẹlẹ́sà ẹjẹ́ arẹjẹsà nílé ọmọ mọ́dọ̀ apànàdà. Ìjẹ̀ṣà rí arógun yọ̀yẹ̀ ṣé gbọ́dọ̀ fọwọ́ kan mọ́ bokùn. ọmọwọ́ ọmọ ẹkùn ọmọ alágógódé àjílù kẹ́kẹ́ Ìjẹ̀ṣà bẹ̀ ní akábì sọ̀rọ̀ ọmọ wa mọlúyẹyẹ. kàrí ọ̀rọ̀mọ bújẹ̀ṣà sọ̀rọ̀ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀kọ́ ọmọ ẹlẹ́ni ẹwọlẹ́. tẹ́ni gbọ́nà ọmọ gbódòporo nílé mọ́yé ọ̀lẹ̀lẹ̀ lóru ẹlẹ́fọ̀n. òkèkèké lásán tí olóde ìgbẹ́jọ́ ọgọ́dọ̀ ti ẹ̀mí lásán hàn Ìjẹ̀ṣà òṣèré ọmọ aláròdò ọmọ abẹ́jà gbọ́rọ̀ lómi. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. dúdú mo kọ́kọ́ fọmọ fún ọjọ́ inú bí dúdú ọmọ tí mo bí mo yá pọmọ lọ́wọ́ dúdú mo fi fún pupa. ìran bàbá tiyín ló sì tòlótòló ẹrú bàbá tiyín ló sì pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà ọmọ alákùkọ kan gàgà tí ń jí kọ lẹ́bàá ọ̀nà. ọkọ àtìyàwó ọlọ́jọ́ bíi tòní ẹ ti sọdún èyí náà kórí jẹ́ ẹ tún ṣe tẹ̀mí. nítorí wọ́n ní pẹ́pẹ́pẹ́ lọ́mọ òun ṣe nílé aró pẹ́pẹ́pẹ́ lọ kọ́ńgbó jẹ́jẹ́jẹ́ làdáńgbó. pèrè fún igbódùn àwọn kì í kánjú kú. mo ní ogún àgbórẹ́ kò ní táwọn àdàgbàrá kò ní tìpín. ogún àgbẹ̀ owó ní tọrẹ àdàgbà òmù ní tòsè ẹ̀ẹ́gbó ẹ̀ẹ́tọ́ ẹ̀ wá dàgbà bí àárọ̀ òwúrọ̀. ẹ̀ẹ́pẹ́ láyé ojú yín ò ní rí bí bó ti wù kọ́ ẹ̀pẹ́ láyé tó ẹ̀ ní mọ̀sìmọ̀yà bó ti wù ká ẹ̀pẹ́ láyé tó ẹ̀ ní mọ̀ sáré ọmọ. ẹ̀ẹ́pẹ́ láyé ojú yín ò ní rí bí lẹ́ṣẹ̀ lẹ́dùnmarè ọba. ẹ̀ní táwọn náà ẹ̀ní tàràkà kẹ́ ẹ tó jẹun iṣẹ́ yín ò ní dìṣẹ́ láṣẹ lẹ́dùnmarè ọba. ẹ̀ní dẹni àná lọ́lọ́ ọlọ́run ọba ẹ̀sìn ní tójú lẹ̀ mọ́lẹ̀. tàn bá wọn níta ló kéwì yìí fún yín kẹ́ ẹ sọ fún wọn wípé tẹ́mi lọ́rùn akéwì lèmi jẹ́ ọmọ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ obì ọmọ ẹlẹ́ni àtẹ́ẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹwẹlẹ́ kàrí ọ̀rán mo bú Ìjẹ̀ṣà sọ̀rọ̀.